أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، وصلوات الله وسلامه على رسوله وآله وصحابته أجمعين. السلام عليكم ورحمة الله وبركاته. أدوكي فون الله الله كي مساقبه وقوه إكي الله أتجاري kọmọ bá nabi muhammad sallam àwọn ará ilé àtàwọn sàábì ẹ akíra wa pé a kú àti lọ àwẹ ramadan ní abẹ ètò wa tí a mọ sí alburhan eléyìí tí àjọ mùsùlùmí the muslim congress lagos state tí wọn ṣe alágbèékalẹ ẹ kọlọn ọba kí ó jọ gbà ní ìjọsìn fún àwọn elétò àti àwa tí a ń gbọ́ ètò náà. Èyí tí a fẹ́ sọ ní òní gẹ́gẹ́ bí àkọlé ìdánilẹ́kọ̀ọ́ òun náà ni واجبات الآباء نحو الأبناء. Ìyẹn náà ni wípé àwọn ojúṣe ọ̀ràn yẹn lórí àwa tí a jẹ́ òbí lórí àwọn ọmọ tí ọlọ́run ọba jogún fún wa. A ń láti nígbàgbọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi wípé àwa tí a jẹ́ òbí àwọn nǹkan kan dọ̀ràn yẹn lé wa lórí tí ó sì jẹ́ àwọn ẹ̀tọ́ fún àwọn ọmọ wa tí a ò gbọ́dọ̀ fi dùn wọ́n. Tí a bá ṣe àwọn ojúṣe yìí ayé ò ní rí bó ṣe yẹ kó rí. Nígbà tí òbí tí ò bá ṣe àwọn ojúṣe ẹ̀ lórí ọmọ kò sí ni bí ọmọ yẹn bó ṣe fẹ́ yà bó ṣe yẹ kó yà kò lè yá dáadáa. Igi tí ò bá ti igi bá ti wà tí ò rí bó ṣe kó rí kò ṣe tó máa jáde lára ẹ̀ kò lè bá nǹkan mu. Torí ìdí ẹ̀ a ní ojúṣe tó pọ̀. Eléyìí ọlọ́run bá sì pè wá sí àkíyèsí ẹ̀ láti lè jẹ́ kí a mọ̀ wípé a lójúṣe tó yẹ ká ṣe. Ọlọ́run pè wá nínú alukur'ani pé yá ayu aladina amanu ìyẹn nínú súrọ̀tù tahrim aya ẹlẹ́ẹ̀kẹfà. Ọlọ́run ní mo pe ẹ̀yin olùgbàgbọ́ òdodo kú anfusakum ẹ dáàbò bo àwọn ọmọ yín ẹ dáàbò bo àwọn bíbo ẹ̀mí yín. Ọlọ́run ní ẹ dáàbò bo ẹ̀mí yín ẹ sọ ẹ̀mí yín wàálì kùmnàrà àtàwọn tí wọ́n jẹ́ àwọn ará ilé yín kúrò níbi ìyáná ìniraná. Àwọn ará ilé tí wọ́n ń sọ ń bì ó kó sínú ọmọ nínú àwọn tí a ń láti mójútó ẹ̀rì lọ́ọ̀ ní ká dáàbò bò wọ́n kúrò níbi ìyà àti nira iná. Torí ìdí ẹ̀ la fi wá gbọdọ̀ ṣe àwọn ojúṣe yìí káwọn ọmọ wa kán mọ́ bàa dẹni ìyà kán mọ́ bàa sì lálàṣe ní ìgbésí ayé wọn lónìí àti lọ́la alkiyama. Nínú àwọn ojúṣe wa alákọ̀ọ́kọ́ ńbẹ òun náà ni ikhtiyaru walida ikhtiyaru walida. Ìyẹn ni wípé a láti yan ìyá tó dáa fún. Ìyẹn ni wípé ẹni rè òun náà ni ẹ jẹ́ ká fẹ́. Ó máa dáa bí ìyá rere bá jẹ́ ìyá àwọn ọmọ wa. Ká sẹ̀sà èèyàn pọ̀ ń ta ìyàwó dáadáa ni ká fẹ́. Torí pé ẹni yẹn ló máa jẹ́ ìyá fáwọn ọmọ wa. Ó ṣe pàtàkì.
ẹlẹ́ẹ̀kejì husnu tẹ́smíà. Ẹ jẹ́ ká fún ọmọ wa lórúkọ rere. Orúkọ dáadáa ni ẹ jẹ́ àsọmọ torí pé orúkọ ọmọ ń ru ọmọ. Orúkọ ọmọ tó bá sì jókòó ronú sí orúkọ tó ń jẹ gan náà fúnra lára rẹ̀, ó lè tatara ẹ̀ ṣe dáadáa tàbí kó ṣèkejì. Orúkọ dáadáa èyí tó lóore jù nínú orúkọ gẹ́gẹ́ bí ànábì sàlám ṣe sọ fún wa, òun náà ni mọ̀ óbídá. Orúkọ tó bá ní ṣe pẹ̀lú tí a fi tì sára ọlọ́run gẹ́gẹ́ bí abdullahi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ sọ àwọn orúkọ tó jẹ́ orúkọ rere. Lẹ́yìn náà dhabhul aqiqah, ká pẹran àkíkọ̀ fún. Ọlọ́run bá fẹ́ ká fi ẹran tá a mọ ń pa nígbà tí a bá bímọ ní ọjọ́ keje, ẹran tá a mọ ń pa yẹn ó fẹ́ ká fi dúpẹ́ fọlọ́run ni. Yóò sì mọ jẹ́ àlùbáríkà àti oore fún ọmọ tí a bí. Ó sì jẹ́ ọ̀nà kan tí à ń gbà lo bá ọmọ yẹn lò nínú ìgbésí ayé ẹ̀ pẹ̀lú sunna nabi wa muhammad sallallahu alaihi wasallam. Lẹ́yìn náà alkhitan, ká dábẹ́ fọmọ lọ́kùnrin lóbìnrin. Lẹ́yìn náà alhalku, ká fa orí fọmọ, orí ká múrun tó ń gbébọ̀ nínú ìyá ẹ̀ ká mú kúrò. Lẹ́yìn náà òun ni wípé ká máa bá ọmọ yẹn lò bi rahmati wa rifq, pẹ̀lú àánú àti pẹ̀lẹ́pẹ̀lẹ́. Lẹ́yìn náà anáfàkọ̀tù àlè, ká máa wá náwó lé lórí àwọn nǹkan tí ó bá fẹ́ tí ó nídìí nínú ìgbésí ayé, á jẹ, á mu, á wọṣọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lẹ́yìn náà husnu tarbiyah, ẹ̀kọ́ rere, ẹ̀kọ́ ẹ̀sìn, ẹ̀kọ́ ìgbàgbọ́nú ọlọ́run, ẹ̀kọ́ ìwà rere, gbogbo ẹ̀ la ń láti mójútó. Lẹ́yìn náà al itmamu bi takfifi, a gbọ́dọ̀ jẹ́ kó máa wá kó lajú, kó gbogbo ohun tí ń lọ ní ẹ̀kọ́ láyìíká òun náà ló yẹ ká jẹ́ kó ní. Gbogbo àwọn nǹkan wọ̀nyí òun ni à á mójútó nínú ìgbésí ayé ọmọ tí ó mú kíru ọmọ yẹn kó yàn dáadáa. Kọ́lọ́run ọba kó dáhùn kó mọ́ sáàfin àánú kó fi bá wa lò, kó dúró ti ẹnì kọ̀ọ̀kan wa, kó ṣe àwọn ọmọ wa láwọn ọmọ dáadáa, kó sì má jẹ́ kí a jẹ̀bi níwájú Ọlọ́run látara àwọn ọmọ wa, kó mọ́ sọ wá di ọmọ náà. جزاكم الله خيرا. السلام عليكم ورحمة الله وبركاته.